ẹ káàbọ̀ sí ìkànnì Hajiyara Malifa TV. Ẹ subscribe sí ìkànnì yìí, ẹ hàn notification button kẹ́lẹ̀ láǹfààní àti gbádùn wa síwájú sí i. Àjọṣepọ̀ wa la fi lè ṣe àṣeyọrí. Kọ́lọ́hún kó ṣe kẹ́ tó pọ̀ fún, kọ́lọ́hún kó ṣàforíjì fún, kó fi ṣàlùjọ ná ẹni rẹ̀. Allahu yarhamu, Allahu yukrimu, Allahu yab'asu fi ahsani suwari. Àgbékú nígbò igbó ṣèdárò aró, alùkòkú ló sùn àṣedárò ó sùn, lékelèké tó lẹ fún àwa ń ṣèdárò ẹ fún. Abíọ́dún ọ̀rọ̀kùn àwa ṣèdárò lẹ́yìn yẹn, wà má lèlè mọ́rí i àzùdà ìrákùtì, wàtá òpin fọ́ okòwò akédò ní tọ́kì, wà má lèlè mọ́ etí ìlàkì ìdúbà ẹ̀yìn wàlà òkà náà ti la àrídò ìrọ̀kì, wàkàmúyàmúdé fìrọ́kù bìlà àlìkọ́ ẹ̀yìn. ولكن لا لقاء بلا فراق. الله يرحم، الله يكرم، الله يبرث في أحسن صور. Báwa kẹ́ Ọlọ́run, báwa kẹ́, báwa kẹ́ Ọlọ́run, báwa kẹ́ Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀ o, báwa kẹ́ Ọlọ́run, báwa kẹ́. Báwa kẹ́ Ọlọ́run, báwa kẹ́, báwa kẹ́ Ọlọ́run, báwa kẹ́. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀, báwa kẹ́ Ọlọ́run, báwa kẹ́. Kí ni wọ́n ń ṣe tábíọ́dún ó ti ṣe? Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Kí ni wọ́n ń ṣe tí ó ti ṣe? Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Wọ́n ń kọ́lé láyé, Abíọ́dún ò bá wọn kọ́. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Wọ́n ń bímọ, Abíọ́dún ò bá wọn bí. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Ọkọ Olúwọn tó sìn bàbá Ayétúndé. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Bàbá Ibrahim, bàbá Dámilọ́lá. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Ọ̀rọ̀ pọ̀ o, bàbá Zainabu. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Ó ti ní lọ́gbọ̀n ọdún tó ti ń gbóhùn sáfẹ́fẹ́. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Sẹ́rìmọ́ dodo, Abíọ́dún ọ̀rọ̀pọ̀. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Gbogbo Fiban, gbogbo Peaceman, gbogbo Eastman, gbogbo Ratau, gbogbo eléré pátá, àwọn olóṣèlú ọ̀tọ́kù. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Afámi ni mo ṣe kéde mọ́. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Èmi gangan wà láì mú ṣeré lẹ́yìn ẹ̀ o. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Ọlọ́run bá wa fẹ́ kí ẹ máa kú ẹ sálùjọ náà. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Abíọ́dún ọlọ́run ti lọ ó di gbére. Dàpọ̀ wá ṣàánú wa. Abíọ́dún ó di gbére ọ̀rọ̀ náà. Gbogbo ẹni tó tọ́ tó wá. Ẹ ṣe ẹ kú dé. Abíọ́dún oyin lọ́mọ rọ̀pọ̀. Ìní Ẹ subscribe sí ìkànnì yìí, ẹ hàn notification button kẹ́lẹ̀ láǹfààní àti gbádùn wa síwájú sí i. Àjọṣepọ̀ wa la fi lè ṣe àṣeyọrí.